Tó bá tọ́jọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti làákìrà ẹni, mo kí wa káàbọ̀ padà sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Orúkọ mi ni ọmọbabìnrin Ọmọlọ́lá Adépéjú, orí ìkànnì tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Tẹ́ bá wá nípa àṣà, nípa ìṣe, kí ni àwọn òwe Yorùbá, kí ni àwọn àṣà ilẹ̀ wa, ìtàn ìlú àti lóríṣiríṣi, ẹ má lọ síbikíbi, orí ìkànnì yìí náà òun ni kẹ́ dúró sí, ibẹ̀ ni kẹ́ fìkàlẹ̀ sí. Mo kí àwọn tó ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, àwọn tó ti mọ̀ wá tẹ́lẹ̀ pé ojú ni wá, a ò kì í ṣàìmọ̀fólóko, fún gbogbo àwọn olùbáṣepapọ̀ wa tí wọ́n ń wo ìkànnì yìí nílé lóko àti lẹ́yìn odi, mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìkànnì yìí àṣà àti ìṣe Yorùbá òun náà ló ń gbé lárugẹ. Ẹ ṣé mo dúpẹ́. Kí ni mo ní fún wa lónìí? Kí ni mo fẹ́ bá wa sọ lénìí? Kí làwọn ohun tí mo rò pé ó tún yẹ kó wá sétí ìgbọ́ wa? Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé Yorùbá ló làṣà, àwa la lédè, àwa la ní òwe, Yorùbá ló ní àyíníke àti àyínípadà. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé obìnrin ló lètè, èmi ń sọ fún yín pé Yorùbá ló ní àyíníke àti àyínípadà. Bẹ́ẹ̀ ni, torí wípé ohun gbogbo òun la lè fi àwọn òwe àti èdè wa sọ ní àwùjọ sí ara wa, tí a ò sì ní jẹ́ kí ohun tá à ń sọ kó tiẹ̀ yé òpè tó bá wà níbẹ̀. Ṣùgbọ́n lónìí, mo mú wa lọ sí inú àwọn òwe Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ mi yé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òwe Yorùbá pé oríṣiríṣi. Yorùbá ní òwe àbámọ̀, Yorùbá ní òwe tí wọ́n fi ń kíni kú iṣẹ́, Yorùbá ní òwe tí wọ́n fi ń yin ni kí orí ẹni wú, Yorùbá ní àwọn òwe tí wọ́n fi ń báni sọ̀rọ̀ nígbà tí ojú ogun bá le tàbí nígbà tí ogun bá tán, nígbà tí ogun bá dàbí pé kò ní lọ mọ́, ṣùgbọ́n nígbà tó bá lọ. Yorùbá pé lóríṣiríṣi àwọn ọ̀nà yìí. Àwọn òwe àbámọ̀ wà, òwe ìkíni kú iṣẹ́ wà, òwe ká fi wúni lórí ó wà, àwọn òwe ìfọ̀rọ̀wéra wọn náà ó wà. Bẹ́ẹ̀ ni, ṣé kí n wá jẹ́ ká máa lọ báyìí? Èmi ó sọ wọ̀nba tèmi gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ mọ́ fún tòní. Ẹ̀yin náà láǹfààní àti bá mi fi kún ní abẹ́ fọ́nrán yìí. Àwọn ìtẹ́yìn náà mọ̀, tèmi náà ò mọ̀, ẹ jẹ́ ká jọ bumi ọgbọ́n mu. Màá sọ àwọn òwe yìí, màá sì sọ àwọn ìtumọ̀ wọn àti àwọn àsìkò tí Yorùbá máa ń lò wọ́n. Ẹ má gbàgbé wípé tá a bá sọ pé ó pín sí oríṣiríṣi ọ̀nà. A lè sọ pé ó mumi, ó jẹun, ó wá, ó lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ń fi yé yín wípé ìtumọ̀ tí mo bá sọ, ẹ̀yin tún lè ní ìtumọ̀ mìíràn fún un. Tá a bá sọ pé ọ́ lọ, ọ̀ wá, ọ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣó ti ń yé wa? Èyí ń fi hàn wá wípé ohun tí mo bá sọ ní ìtumọ̀ òwe yìí, ẹ̀yin náà tún lè mọ ìtumọ̀ míì tó kún tàbí tó farapẹ́ ju tọ̀dọ̀ mi lọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká jara wa níyàn, ẹ jẹ́ ká lọ sí abala òwe yìí. Ẹ sì má gbàgbé wípé ìbéèrè yóò wáyé, torí wípé àwọn ènìyàn tí wọn ò fẹ́ kí àṣà wa parun, wọ́n ti fọwọ́sowọ́pọ̀ fún wa láti jẹ́ kí a máa fi àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan síta ní abala kọ̀ọ̀kan. Bí a sì ní abala àlejò, ẹ rántí pé a ní abala àlejò àti olóòtú tí a ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Bákan náà, abala òwe àti ìtumọ̀. Bákan náà, abala àṣà ilẹ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọ̀nyí òun là ó jọ máa bójú wò, tá ó sì jọ máa pẹ̀kẹ́lù lórí ètò yìí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ ṣáà ti ṣe kan nínú méjèèjì. Ẹ̀yin ni kẹ́ ṣe nǹkan, ẹ má jẹ́ kí nǹkan ó ṣe yín. Láṣẹ mo ṣe sọ ṣáájú pé a ní òwe ìkíni, a ní òwe tí a tún máa fi ń pa òwe fún ènìyàn, a ní àwọn òwe ìkìlọ̀, a ní àwọn òwe amú orí ẹni wú tí a fi máa ń kí ẹni tó bá ṣe dáadáa pé ó kú iṣẹ́. A ní àwọn òwe tó fi jẹ́ pé a máa fi ń yànràn láàrin ara wa. Kí ni Yorùbá ń pè ní pé kí ènìyàn yànràn? Gbogbo ẹ̀ náà ni a ó sọ, tí a ó sì yànnàná wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo kọ́kọ́ wá pẹ̀lú òwe tí Yorùbá sọ pé ó lọ báyìí. Lèkélèké kò ti torí Olódùmarè tẹ̀lé màlúù, ohun tí ó jẹ ní ń wá. Ǹjẹ́ ẹnikẹ́ni lè sọ ìtumọ̀ òwe yìí fún wa bí? Èmi lè sọ ọ́. Tí Yorùbá bá lo òwe wípé lèkélèké, ẹyẹ wo ni Yorùbá ń pè ní lèkélèké? Gbogbo wa mọ̀ pé ẹyẹ ẹfun. Ẹyẹ yìí funfun tí kò ní àbàwọ́n kankan ní ara, ní abẹ́ àkóso bó ti wù kó rí. Ẹyẹ tí adániwáyé dá tó pé ni, ẹsẹ̀ rẹ̀ a sì mọ tínrín. Ẹyẹ yìí wọ́pọ̀ ní àwùjọ ibi tí a bá ti lè rí màlúù.
wọ́n ní pé lèkélèké kò tẹ̀lé màlúù lásán torí ohun tó fẹ́ jẹ lòun náà ń wá. Bẹ́ẹ̀ ni, Yorùbá máa lòwe yìí tí wọ́n bá rí ènìyàn kan tó ń forí ṣe fọrùn ṣe lọ́dọ̀ ẹnìkan, wọ́n ó jẹ́ kó mọ̀ pé Ọlọ́run kì í mọ̀ ṣe pé ó mọ̀ ń tẹ̀lé náà torí Ọlọ́run, òun náà ń tẹ̀lé torí àǹfààní tó lè yọ ńbẹ̀ ni. Ẹ má jẹ́ ká gbàgbé pé ibi tí a bá ti rí lèkélèké, ibi tí a bá ti rí màlúù, eṣinṣin a máa pọ̀ ńbẹ̀, àwọn kòkòrò oríṣiríṣi a máa pọ̀ láwùjọ wọn. Tí lèkélèké yìí bá ń tẹ̀lé, òun náà ó mọ rí kan pa sẹ́nu tiẹ̀ náà. Ṣó ti yé wa? Lèkélèké kò tẹ̀lé màlúù torí Olódùmarè, ohun tí ó fi sẹ́nu lòun náà ń wá ká. Bí Yorùbá ṣe máa ń lo òwe yìí nìyí. Yorùbá máa ń lo òwe yìí tí wọ́n bá rí ẹnìkan tó wo mọ́yàn kan kókókókókókókó, gbogbo ìgbà náà kò ṣe pé irú ẹni bẹ́ẹ̀ wo mọ́yàn, ó wo mọ́rú ẹni bẹ́ẹ̀ nítorí pé ó ń ṣe é fọ́lọ́run, ó ń ṣe é nítorí ohun tóun náà tó fẹ́ mú jẹ, tó fẹ́ rí pọ́nlá tí ó kàn sóun náà lẹ́nu níbẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, òwe yìí sọ wípé bí ikú ilé ò bá pani, tòde ò lè pààyàn. Ìgbà wo ni Yorùbá máa ń lo òwe yìí? Yorùbá máa ń lo àwọn òwe yìí yálà nígbà tí ohun tí a dìjọ sọ láàrin ara wa tó wá dohun tí etí kẹta àbí etí kẹrin àbí àjòjì gbọ́ sí tó mọ̀ sí. Èmi ọmọọba Adépéjú àti àwọn ẹbí mi ti dá ìmọ̀ràn pé a ó rin àwọn ìrìn àjò kan báyìí. Ṣùgbọ́n nínú ìmọ̀ràn tá a dá yìí, ìjàmbá tẹ̀yìn wọlé. Wọn ò ní ojú lásán kọ́, bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Èyí túmọ̀ sí wípé ẹnìkan nínú wa ó ti ṣàlàmí fáwọn ọ̀tá láti jẹ́ kí wọ́n ráàyè wọlé. Láàárín èmi àti yín nínú ẹbí wa, bí àpẹẹrẹ ni mo fi ṣe o, a ò ní rí bí láṣẹ Olódùmarè. Èwo ni kí n tún sọ? Yorùbá máa lo òwe ìyàwó tó yà, àfàdá pakún. Ikún lọ, àdá náà tún sọnù. Àwọn àsìkò wo ni Yorùbá máa ń lo òwe yìí? Gbogbo wa mọ̀ pé ikún, ẹranko wo gan-an tiẹ̀ ni Yorùbá ń pè ní ikún? Mo rò pé ẹ ti ń rí àwọn ìbéèrè mú nítorí wípé ẹ lọ mọ́ wá ìdáhùn sí. Lórí fọ́nrán yìí, ìbéèrè ó wáyé o. Ìyàwó tó yà, àfàdá pakún. Ikún lọ, àdá náà nù. Yorùbá máa lo òwe yìí yálà ní ìgbà tí ènìyàn kan tó ń jìjàkadì láti ṣe àwọn nǹkan kan ní àwọn àsìkò kan, ṣùgbọ́n tó wá rí ìjákulẹ̀. Ohun tó fẹ́ ṣe yìí kò rí ṣe. Ohun tó fẹ́ ṣe kò tún dúró dè, ó tún lọ. Wọ́n á máa sọ fún un pé ìyàwó tó yà, àfàdá pakún. Ikún lọ, àdá náà sọnù. Adániwáyé ò ní jẹ́ kémi àti yín kí gbìyànjú àti làálàá wa kó já sásán o. Ohun tá a bá dáwọ́lé, a ó máa rérè yanturu, èrè tó gbọ́dọ̀ gbáradì. Ẹ gbọ́ bí Yorùbá ṣe sọ ni, wọ́n ní olóògùn àrìnyà, òun já aáyán. Ẹni tó bá fẹ́ já aáyán ti mọ̀ pé dandan ní túláàsì, oògùn àrìnyà òun gbọ́dọ̀ ní. Báwo ni Yorùbá ṣe ń lo òwe yìí? Ìgbà wo ná máa ń lò ó? Olóògùn àrìnyà, òun já aáyán. Ìwọ tó mọ̀, gbogbo wa mọ̀ pé aáyán tí ó ní àwọ̀ pupa fẹ́rẹ́fẹ́ òun, a mọ̀ pé béèyàn bá jẹ yóò mọ gbéni lọ́kàn. Ó wá lóògùn àrìnyà, ó wá ń já aáyán. Àwọn òwe yìí, òwe ìkìlọ̀ ni. Olóògùn àrìnyà, òun já aáyán. Ẹni tó fẹ́ já aáyán náà ti mọ̀ pé òun gbọ́dọ̀ gbé ẹ̀pa tí ò ní jẹ́ kí ọ̀nà ọ̀fun òun kó mọ gbé òun bíi pé òun fẹ́ bì. Òun gbọ́dọ̀ tì ní nítòsí, tàbí òroǹbó tàbí irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí Yorùbá ń sọ kọ́ nù. Tí Yorùbá ń sọ ni wípé ó wá lọ bú lágbájá. Ṣé o mọ irú èèyàn tó jẹ́ ni? O mọ̀ pé ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ẹ jẹ́ kí n lò kó lè yé wa dáadáa. Òwe yìí, òwe tó nítumọ̀ ni. Lẹ́nu bí ọjọ́ mẹ́ta àbọ̀jọ́ mẹ́rin sẹ́yìn báyìí, olórin ọmọ kékeré kan ó tasẹ̀ àgẹ̀rẹ̀ sí olórin àgbàlagbà kan tí gbogbo wa sì fẹ́ràn olórin yìí, tí gbogbo wa sì mọ̀ pé olórin yìí
ọmọ àgbà ni nípa wípé ìsọ̀rọ̀ sí, ìṣesí, àwọn orin àti àwọn ọ̀rọ̀ tó ń jáde nínú orin yìí ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó faratì ti Olódùmarè, ẹ má ṣì mí gbọ́, àti ẹni tó kù síbì kan ni. Ọmọkùnrin yìí jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ gbọ́ sí àgbàlagbà olórin yìí. Láì tiẹ̀ sọ̀rọ̀ àgbàlagbà olórin yìí rárá, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí orin tí àgbàlagbà yìí ń kọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí ọmọ náà ní kìlọ̀ pé ibi tó lọ ọ̀ tó bẹ́ẹ̀, ibi tí ò tiẹ̀ yẹ kó dé rárá ni. A lè lóró òwe fún pé ta ló bí ọ, ta rán ọ, ìwọ àti tani níwájú tani, o ò lóògùn arìnyà, ò ń jáyán, irú ẹni tó yẹ kó o yájú sí. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rẹ́rìn ẹ jẹ́ á sọ pé a rẹ́rìn. Òwe kóríyá lòwe yìí, òwe tó ń ṣe àkàwé bí nǹkan ṣe tó, òun ni. Yorùbá máa lo òwe yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí àwọn ènìyàn kan bá fẹ́ máa pẹ̀gàn ohun rere tàbí ohun tó tóbi tó bàbàrà tí ènìyàn ṣe. Àwọn Yorùbá máa lo òwe yìí wípé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rẹ́rìn ẹ jẹ́ á sọ pé a rẹ́rìn. Ohun tó ṣeun ó tóbi, ó bàbàrà, ó náwó síbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá wọn a máa lo òwe yìí. Bù fún mi, bù fún ọ, làkèré ń ké lálẹ́ odò. Kí ni Yorùbá ń pè ní àkèré? Ẹyẹ ni àbí ẹran àbí bo gan-an ni ó ń gbé? Mo ti sọ pé ó ń gbé lálẹ́ odò. Bù fún mi, bù fún ọ, làkèré ń ké lálẹ́ odò. Kí ni Yorùbá ń pè ní àkèré? Yorùbá máa lo òwe yìí láti ṣàlàyé ọ̀rọ̀ fúnra wọn. Bó bá ṣe fún mi, èmi náà ó ṣe fún ọ. Tó bá ti ṣe fún mi, èmi náà ó ṣe fún ọ. Bù fún mi, bù fún ọ, làkèré ń ké lálẹ́ odò. Ẹnìkan ò gbọdọ̀ máa ṣe kẹ́nìkejì wá dúró. Níwọ̀nba bó bá ṣe kéré mọ́ lọ́dọ̀ tiẹ̀ náà, ìwọ náà tiẹ̀ fi tẹ ẹnìkan lọ́rẹ. Má jẹ́ kó ṣe pé olówó nìkan ni ó mọ fún wọn náà ní nǹkan ní gbogbo ìgbà. Ẹ̀yin náà ẹ máa mọ rírì olówó, ẹ máa fún olówó náà ní nǹkan. Ẹ jẹ́ ká mọ̀ wípé olówó gan-an ló mọ rírì nǹkan jù, nítorí wípé kò sí ń tá a fún wọn tí wọn ò lágbára láti rà tàbí láti ṣe fún ara wọn. Ṣùgbọ́n torí pé nínú ogún ojú wa, àwa gbìyànjú a ṣe kékeré fún wọn, olówó á wá rí bí pó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rí nírìí wípé ẹni tó lè ra mọ́tò fún rẹ̀, ẹni tó lè ra nǹkan báyìí, tó lè ra nǹkan báyìí, tí mo bá wá fún ní nǹkan kékeré yìí, ṣé yóò mọ iyì rẹ̀? Yóò mọ iyì rẹ̀. Bù fún mi, bù fún ọ, làkèré ń ké lálẹ́ odò. A lè lo òwe yìí náà gẹ́gẹ́ bíi pé ọmọ oko tí ó jẹ búrẹ́dì, òun náà ó mú iṣu dání lọ sílé. Ṣé ẹ rí i pé bù fún mi, bù fún ọ náà ni òwe pàṣípààrọ̀ ni. Bù fún mi, bù fún ọ, òun làkèré ń ké lálẹ́ odò. Ṣé ó ti yé wa? Èwo ni ẹ tún fẹ́ kí n mẹ́nu bà? Tí ò bá lọ́wọ́ onílé nú, àlejò kì í mọ sàárè afọ́jú. Tí ò bá ní ọwọ́ onílé nínú, àjèjì kò gbọdọ̀ tọ́ka sí sàárè afọ́jú. Òwe yìí fẹ́ fara pẹ́ èyí tí mo sọ lẹ́ẹ̀kan pé bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ẹ rí i pé ó fẹ́ fara pẹ́ra wọn. Tí ò bá lọ́wọ́ onílé nínú, àlejò kò gbọdọ̀ júwe sàárè afọ́jú. Àlejò tí ò mọ inú ilé mi, kò ṣeé ṣe kó dédé wọlé mi kó wá lọ tààrà síbi tí mo fi ohun nǹkan àlùmọ́nì kan pamọ́ sí. Dájúdájú ẹnìkan ti jẹ́ ó mọ̀ pé nǹkan báyìí wà níbi báyìí. Ṣé ẹ rí i pé tí ò bá ṣe kíni o, tí ò bá ní ọwọ́ onílé nínú, àjèjì kì í tọ́ka sí sàárè afọ́jú. Mo rò pé ẹ fọkàn bá mi lọ, torí ìgbà tí ìbéèrè àti ìdáhùn tó bá wáyé láwọn àwọn abala wọ̀nyí. Àwọn òwe ìlérí síra ẹni. Bíkún ló loko, bí pàkúté ni, ìpàdé dojú àlà. Àlà kọ́ o, ààlà. Ibo ni Yorùbá ń pè ní àlà?
ibi tí a ti ń dá oko. Ààlà dàbí ohun tó pẹ́ òpin láti àyín sí àyín oko bàbá Lọlá ni, láti àyín sí àyín oko lágbájá ni. Ààlà ni ó fi hàn. Bíkún ló loko, bí pàkúté ni, ìpàdé dojú àlà. Ikún gbogbo wa mọ̀ pé ẹranko ni. Pàkúté òun ni tó ní oríṣiríṣi ẹ̀múga tí wọ́n fi máa ń dẹ ọdẹ, tí àwọn àgbẹ̀, èyí wọ́pọ̀ láàárín àwọn àgbẹ̀, wọ́n máa ń dẹ ẹ́ sínú oko wọn láti fi mú àwọn oríṣiríṣi ẹran èyí tó ń wá láti wá jẹ àgbàdo, iṣu, gbágudá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni Yorùbá ń pè ní gbágudá? Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó jáde nínú fọ́nrán yìí la ó yànnàná ìbéèrè wọn o. Ẹ má sọ fún mi pé ẹ̀ gbọ́ o, àbí ẹ má sọ fún mi pé ẹ ò mọ̀. Kí ni Yorùbá ń pè ní gbágudá? Ó lórúkọ tó wọ́pọ̀ tí gbogbo wa mọ̀ ń pè, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. Bíkún ló loko, bí pàkúté ni, ìpàdé dojú àlà. Òwe ìlérí ni. Bí ènìyàn méjì bá ń ṣe fàáfà láàárín ara wọn, wọn ó máa lo òwe yìí pé bíkún ló loko, bí pàkúté ni, ìpàdé dojú àlà. Sáà jẹ́ á pàdé níbi tá a sọ. A ó jọ fàgbà hanra wa. A ó mọ ẹni tó ní, a ó mọ ẹni tó lè jà, a ó mọ ẹni tó lè táwọ́ síra wọn. Wọ́n máa ń fi àwọn òwe yìí, òwe ìlérí síra ẹni ni. Bí ìgbà tí ènìyàn méjì tán fẹ́ jọ fa kàngbọ̀n, wọn ó máa lé àwọn òwe yìí sí ara wọn. Bíkún ló loko ni, bí pàkúté ni, ìpàdé ó dojú àlà. Ẹ má gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan wípé ìyà ò tó yà, a fàdá pakún. Ikún lọ, àdá náà sọnù. Ṣé ẹ mọ̀ pé ikún tún ti jáde lọ́nà míì báyìí? Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Èmi ń sọ àwọn òwe yìí ní àwọn ìtumọ̀ bó ṣe yé mi mọ, bí ọgbọ́n orí mi ṣe mọ ní ọgbọ́n ọmọdé. Ẹ̀yin náà láǹfààní àti bá mi fi àwọn tọ̀dọ̀ yín náà kún àwọn bó ṣe yé yín sí. Bóyá àwọn tí mo tiẹ̀ ń sọ yìí, bóyá àsè ni, bóyá ó tiẹ̀ yẹ́yìn jù èmi lọ. Ọmọ tó rẹ́ tó ṣetán láti kẹ́kọ̀ọ́, ọmọ tó ṣetán láti kẹ́kọ̀ọ́ ni mí, tí mo sì fojú tẹ́bẹ́lú ẹ̀kọ́ kankan. Bẹ́ẹ̀ bá kọ́ mi, n ó gbọ́. Ṣé ó yé wa? Ẹ ṣé gan-an ni. Àìrìn jìnnà làì rábùké ọ̀kẹ́rẹ́. Ẹran wo ni Yorùbá ń pè ní ọ̀kẹ́rẹ́? Bí ènìyàn bá rìn jìnnà, yóò rí aláàsè tó yarọ. Ẹran wo ni Yorùbá ń pè ní aláàsè? Mo ti ń gbé yín rìn jìnnà jù. Mo ti ń tẹ̀ sí yín lójú àbí rárá? Èmi tí àwọn Yorùbá ní ẹni tó sè èbó ńlé àná, òun náà ni ó sọ̀túnmọ̀ rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ nílò láti ṣe ni pé ẹ farabalẹ̀, ẹ sì mọ wo àwọn fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dópin kí a lè mọ àwọn ìtumọ̀ ohun tí mò ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan. N ò ní dá yín lágara, bákan náà n ò ní já yín nítàn mọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ṣé ó yé wa? Àìrìn jìnnà làì rábùké ọ̀kẹ́rẹ́. Bí ènìyàn bá rìn jìnnà, yóò rí aláàsè tó yarọ. Àìrìn jìnnà làì rábùké ọ̀kẹ́rẹ́. Bí èèyàn bá rìn jìnnà, yóò rí aláàsè tó yarọ. Ẹran wo ni Yorùbá ń pè ní aláàsè? Ẹran wo ni Yorùbá ń pè ní ọ̀kẹ́rẹ́? Àbùké ọ̀kẹ́rẹ́, ẹran wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀? Ọ̀kẹ́rẹ́ jẹ́ ẹran tó wà ní inú igbó. Bẹ́ẹ̀ ni, àwọn oko tí ó tiẹ̀ súnmọ́ etílé, èèyàn lè rí ọ̀kẹ́rẹ́ náà kí ó ṣeré wá sí ìtòsí ilé. Tí àwọn òwe yìí, Yorùbá máa ń lò ó nígbà tí àwọn nǹkan mérìírí kan ṣẹlẹ̀. Wọ́n wá máa sọ pé àìrìn jìnnà làì rábùké ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà, yóò rí aláàsè tó yarọ. Yorùbá máa ń lo òwe yìí nígbà tí ohun tẹ́ ẹ rò pé èèyàn kan ṣòkú bàbá rẹ̀, ó sì pa màálùú márùndínlọ́gbọ̀n. Àìrìn jìnnà làì rábùké ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà, yóò rí aláàsè tó yarọ. Òkú táwọn míì ò ṣe tí wọ́n pa màálùú kan, èèyàn kan ṣòkú, ó sì ń fúnlé kọ̀ọ̀kan ní màálùú kọ̀ọ̀kan. Yorùbá a máa lo òwe yìí pé ó kà mọ̀mọ̀, ó tóbi, ó kà mọ̀mọ̀. Bí Yorùbá ṣe máa ń lo òwe yìí rèé. Àwọn òwe tí a lè pè ní
òwe tí a fi ń ṣe kóríyá fún èèyàn náà ni. Ṣé kí n dánu dúró àbí kí n tẹ̀síwájú? Ẹ má gbàgbé pé ìkànnì Ọmọlọlá Talks TV, ìkànnì fún àṣà àti fún ìṣe, ìkànnì tó ń gbé ẹwà àti èdè Yorùbá lárugẹ ni. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, ọmọlúàbí ọmọọba Adépéjú Ọmọlọlá. Ẹ má tíì lọ, ètò yìí ó ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Nígbà wo ni Yorùbá máa ń lo òwe yìí? Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Gbogbo wa mọ̀ wípé agbọ́n ó máa ń ta ni. Yorùbá ní ẹni tó bá forí jálé agbọ́n. Ẹ ti mọ̀ bọ́n ṣe máa ń lo àwọn ọ̀rọ̀ wọn yẹn. Agbọ́n ó jẹ́ kòkòrò tó máa ń tààyàn, tó ní ìyẹ́, tó sì lè sá eré. Bákan náà, oyin, afárá oyin, gbogbo wa náà la mọ̀ bí oyin ṣe rí. Ara afárá oyin ni wọ́n ti ń kó oyin, èyí tí à ń lá, tó jẹ́ wípé gbogbo wa la mọ̀ ń bẹ Olódùmarè káyé wa ládùn kó lóyin. Tí wọn Yorùbá bá wá lò pé àgbọn ń sẹ́, oyin ń sẹ́, oyin ń sẹ́, àgbọn ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Yorùbá máa lo òwe yìí nígbà tí ohun kan bá ṣẹlẹ̀, ṣùgbọ́n tí oníkálukú bẹ̀rẹ̀ sí ní sẹ́ràn. Ṣé ẹ rántí pé Yorùbá ní kò sẹ́ni tó jẹ́ fi ọ̀bẹ tó nù jẹ iṣu? Òwe mìíràn ni mo tún mú wọlé láàárín o, ṣùgbọ́n wọ́n yànnàná àgbọn ń sẹ́, oyin ń sẹ́. Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, Yorùbá máa lò ó nígbà tí ohun kan ṣẹlẹ̀, ṣùgbọ́n ènìyàn kan, àwọn bíi méjì, wọ́n ń jiyàn pé a ò mọ̀ nípa rẹ̀. Fún àpẹẹrẹ, mo fi ohun tí mo mú yìí dání yìí, mo fi sílẹ̀ ní ibì kan. Mo sì fi ènìyàn méjì tàbí mẹ́ta sílẹ̀ sí ibi tó wà. Mo lọ, mo padà dé, n ò sì rí mọ́. Mo sì béèrè lọ́wọ́ àwọn tí mo fi sílẹ̀ ńbẹ̀, gbogbo wọn sì sọ wípé àwọn ò kọ́ làwọn mọ̀, àwọn ò mọ̀ bó ṣe rìn. Yorùbá máa lo òwe yìí wípé àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ohun tí mò ń wá, n ò kúkú rí. Ṣó ti yé wa? Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Tàbí ẹ jẹ́ ká tún lọ sápá ibí yìí. Ìjàmbá ṣẹlẹ̀ láàárín ènìyàn kan sí ènìyàn kan, ènìyàn méjì sí ènìyàn kan. Ǹjẹ́ ó ń yé wa? Ìjàmbá kò ní ṣe wá láṣẹ Olódùmarè. Ìjàmbá ṣẹlẹ̀ sí ènìyàn kan láti ọwọ́ ènìyàn méjì. Fún àpẹẹrẹ, ènìyàn mẹ́ta wọ́n dúró. Ìkan nínú wọn ṣe ìkan níjàmbá, wọ́n wá mọ̀, wọ́n wá ń bi wọ́n pé ta ló ṣe é? Àwọn méjèèjì tí jàmbá yìí ò ṣe, wọn ó máa tìròyìn síra wọn pé n ò mọ nǹkan kan nípa rẹ̀ o, n ò mọ nǹkan kan nípa rẹ̀, n ò tiẹ̀ mọ̀ bó ṣe rìn rárá. Yorùbá máa ń lo òwe yìí náà pé àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé, gọ̀ọ̀bùgọ̀ọ̀bù. Mo mọ̀wé kan wá lẹ́ẹ̀kan kí n tó gbàgbé, kò sẹ́ni tí ó fọ̀bẹ tó nù jẹ iṣu. Tí Yorùbá bá sọ pé ọ̀bẹ tó nù, kò sẹ́ni tí ó fi jẹṣu, kí ni Yorùbá ń sọ? Ó fẹ́ fara pẹ́ ohun tí mo sọ lẹ́ẹ̀kan, ìlò ọ̀rọ̀ rẹ̀ òun ló yàtọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa wípé àwọn ọ̀rọ̀ Yorùbá àti àwọn òwe wọn, ohun tó wọnú ara wọn tó sì fara jọ ara wọn ni. Ǹjẹ́ ó yé wa? Kò sẹ́ni tí ó fọ̀bẹ tó nù jẹṣu. Òwe yìí náà a máa wáyé nípa bóyá nǹkan nù, ó sọnù, a ò wá rí. Gbogbo ènìyàn ó máa sọ pé wọn ò mọ̀ nípa rẹ̀. Ta ló jẹ́ fọ̀bẹ tó nù jẹṣu? A kúkú rí wọ́n. Wọn ò ní sọ pé àwọn làwọn fi jẹṣu. Gbogbo wa mọ ọ̀bẹ. Ọ̀bẹ un náà ni wọ́n wá fi bẹṣu. Wọ́n wá fi bẹṣu tán, a ò rọ́bẹ yìí mọ́. Kò wá sẹ́ni tí ó sọ pé òun lòún lò ó. Oníkálukú ó máa tì síra wọn ni. Mo rò pé àwọn òwe wọ̀nyí, mo rò pé ó ń yé wa. Ṣé ó ń yé wa? Wọ́n ní ṣebí tá a bá rígbá, òun là á rà míì. Àwọn òwe wọ̀nyí ó wọnú ara wọn ni. Tá a bá ti rígbá, a ò ní rámíì. Yorùbá máa lòwe yìí. Elédùmarè ò ní jẹ́ kí kankan nínú wa ó nù láṣẹ Olódùmarè.
a ò ní sìnrìn, a ò ní tojú ilẹ̀ mọ́lẹ̀, a ò ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa finiṣètùtù owó, a ò ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa finiṣètùtù ọlà. Láṣẹ Olódùmarè, àti nílé lóko àti lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ọmọlọlá Talks TV, aburú ò ní ṣe yín, kò ní ṣèmi olóòtú, kò ní ṣe ẹnikẹ́ni wa láṣẹ Olódùmarè. Wọn ò ní a ò rí i, ṣebí tá a bá rí gbá lára mì, wọn ò lò kọlà, ó kọlà fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹbẹ́ ń tẹ́ bá ti rí lẹ̀ mọ̀ bóyá là wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Yorùbá máa lo àwọn òwe yìí nígbà tí irú àwọn nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, aburú ò ní ṣe wá. Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Òwe ńlá ni. Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Òwe tó tóbi ni. Ìgbà wo ni Yorùbá máa ń lo òwe yìí? Bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ènìyàn tí àwọn èèyàn ti rò pé irú ẹni bẹ́ẹ̀ ò lè dìde mọ́, ó wá múdì lọ sẹ́yìn, ó máa gbára wá. Ó ṣe bẹ́ẹ̀, ó dìde, ó wá tún dìde ju bó ṣe dìde látẹ̀yìn wá lọ. Yorùbá máa sọ pé ilé ọba tó jó, ẹwà ló bùkún. Fún àpẹẹrẹ, ní ayé ìgbà kan, nígbà tójú dúdú, àwọn ọ̀tá wọ́n sọná sí ààfin kan ní ìlú kan. Ṣùgbọ́n bádániwáyé ṣe fẹ́, ààfin yìí padà dìde, ó sì wá rẹwà ju tàtẹ̀yìnwá tí àwọn ọ̀tá sọná sí lọ. A lè lo òwe yìí pé ilé ọba tó jó, ẹwà ló bù sí, nítorí pé tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, wọn ò fẹ́ ṣe é kó wá rẹwà ju èyí tó ṣẹlẹ̀, bójú bó ṣe wà kí n tó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀ lọ. Yorùbá máa lo òwe yìí pé ilé ọba tó jó, ẹwà ló bù sí. Èwo tún lẹ fẹ́ kí n mẹ́nu wí? Ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àtiwọ̀. Ṣùgbọ́n kí n tó lọ, n ó fi méjì tàbí mẹ́ta kún ohun tó wà nílẹ̀. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni bá dúpẹ́ oore àná yóò rí míì gbà. Adániwáyé tó dá wa, Olódùmarè ọba mi àrà, òun gan fẹ́ ká dúpẹ́. Ó ní ẹ dúpẹ́, n ó ṣàlékún oore fún yín. Èyí òwe ni, ọ̀rọ̀ Olódùmarè náà sì tún ni. Nítorí pé Yorùbá ní yíníyíní kẹ́ni ó lè ṣèmíì. Wọ́n tún lọ wọ́n bọ̀, wọ́n lẹ́ni tí ò dúpẹ́ ẹgbẹ̀fà, ó gbégi dínà ẹgbèje. Nígbà tó ò bá kí mi pé mo ṣe àná, bó o nà ó ṣe padà wá, bó o tiẹ̀ padà wá, èmi gan ò ní fún ọ, torí ẹlẹ́ran ara òun ni gbogbo wa. Yorùbá máa lo òwe yìí, òwe láti jẹ́ kí ẹni tó jábára mọ́re jẹ mọ̀, bábára mọ́re jẹ lòun ni. Ṣebí gbà tó ò dúpẹ́ àná, ò lè rí míì gbà. Yorùbá máa sọ wípé bàbá dúpẹ́ àná, a ó rí míì gbà. Àtàwọn tí mo sọ lẹ́yìn rẹ̀ pé ẹni tí a ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó gbégi dínà ẹgbèje. Yíníyíní kẹ́ni lè ṣèmíì. Òwe mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbólóhùn kan, ohùn kan ló ń fọ̀ jáde. Ṣùgbọ́n Yorùbá pé Yorùbá máa lò ó láwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ìtẹ́ bá sọ nú mẹ́tẹ̀ẹ̀ta, àsìsọ àti àsìwí kò sí nínú wọn. Èwo lẹ tún fẹ́ kí n yànnàná rẹ̀? Ìpàkọ́ onípàkọ́ là á rí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Yorùbá tún lè lò báyìí wípé fìtílà tó ń tàn mọ́lẹ̀ fáyé, ìdí tiẹ̀ náà ṣókùnkùn. Ìpàkọ́ mi rèé lẹ́yìn, n ò rí, ẹni bá wà ńbẹ̀ ni ó rí. Ìpàkọ́ ẹnìkan rèé níwájú mi yìí, mo rí, mo mọ ohun tí ń bẹ ńbẹ̀. Ṣó ti yé wa? Ibi tá a kù díẹ̀ káàtó sí, a lè mọ̀ọ́mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n àwọn tó ń wò wá, wọn ò mọ rí àwọn àṣìṣe tó sì jẹ́ pé àṣìṣe aláṣìṣe làwa náà ń rànjú kankan kan báyìí tá a ràn mọ́, tá ó mọ̀ rí. Òun ni Yorùbá ṣe máa ń sọ wípé ìpàkọ́ onípàkọ́ là á rí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. A sì tún lè lo òwe yìí, ó wọ́pọ̀ kí n lò báyìí pé fìtílà tí ń tàn mọ́lẹ̀ fáyé, ìdí rẹ̀ ṣókùnkùn. Òwe àwọn aláwo, àwọn adáhunṣe tí wọ́n ń ṣiṣẹ́ ìṣègùn ìtọ́jú fún ọmọ adáréhun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní òwe yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn a máa jẹ́ ìwòsàn àti ojútùú sí ìṣòro ọ̀pọ̀lọpọ̀ ọmọ adáréhun. Tó sì jẹ́ wípé àwọn náà ní ìṣòro, ṣùgbọ́n wọn ò rídìí ara wọn. Àfi káwọn náà nasẹ̀ síta, kẹ́lòmíì lè rídìí tiwọn náà. Àwọn náà rí pàkọ́ onípàkọ́, ṣùgbọ́n wọn ò rí tara wọn. Mo rò pé òwe yìí ṣó yé wa.
n ó fi kan kún gẹ́gẹ́ bí iṣẹ́ àmúrelé fún wa. Mo ti sọ ní fọ́nrán méjì àbí mẹ́ta tí mo ṣe sẹ́yìn. Láníntán kan kò kí ń ní ìwo ẹṣin. Kí ni ìtumọ̀ òwe yìí? Ìbéèrè ẹgbẹ̀rún 5 náírà ó wà fún ènìyàn méjì àkọ́kọ́ tó bá jáfáfá tó sọ ìbéèrè, bó tilẹ̀ jẹ́ pé ó rọ̀ bí ẹ̀kọ. Mo ti sọ ní àwọn fọ́nrán méjì tàbí mẹ́ta tí mo ṣe sẹ́yìn. Ọláníntán kan kò kí ń ní ìwo ẹṣin. Kí ni ìtumọ̀? Ẹni tí ìtumọ̀ rẹ̀ bá kún jù, méjì àkọ́kọ́ yóò gba ẹgbẹ̀rún 5 láti ọwọ́ iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù abala òwe Yorùbá, àṣà àti ìṣe ọmọlúàbí ní ilẹ̀ káàárọ̀ oòjíire bí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọmọbabìnrin Ọmọlọ́lá Adépéjú, ọmọlúàbí, ẹ lè pè mí ní ọmọlúàbí, ọmọọba Ọmọlọ́lá Adépéjú. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, n ò fi yín sínú ìbànújẹ́, n ò ní bá yín nínú ìbànújẹ́, n ò ní gbúròó aburú sí yín. Fún àwọn olólùfẹ́ wa tí wọ́n jẹ́ Mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gba àwẹ̀ Lẹ́ǹtì àti àwẹ̀ Ramadan lọ́wọ́ báyìí, a kí yín wípé ẹ kú iṣẹ́ ọrẹ, ẹ kú iṣẹ́ olóore, ẹ̀mí ò rẹ́yìn oṣù láṣẹ Olódùmarè. Adániwáyé kò ní jẹ́ á róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá. Tó bá tún di nígbà míì ká pàdé lákọ̀tun. Orúkọ mi ò yí padà, ọmọlúàbí ọmọbabìnrin Ọmọlọ́lá Adépéjú. Ọmọọba méjì, ìkan lóde Ọ̀tà Àfòlé, Ọ̀tà Ayégbájú, ọmọ olóbì wọ̀wọ̀ntiwọ̀, ọmọ olóbì wọ̀wọ̀ntiwọ̀, ọmọ olóbì kan àjẹfọwọ́ra wúndíá lọ́mú. Bẹ́ẹ̀ ni, èmi lọ́mọ ìlú mẹ́ta ààfin, ọmọ ẹni níláalé nílé tẹ ìjẹ́kẹ́rù tó kó bá ní, ọmọ atẹ́niwíjẹ, ọmọ àpànàjàre. Ìran bàbá tèmi tó bá pànàjàre kò sí tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, ọba yìí kúkú mẹ̀jẹ̀, orí tó bá ń géun, iyì lásán ló fi rà fúnra rẹ̀. Àti bẹ̀rù, kò sí tọ́ba ó fẹ̀jẹ̀ mímu ṣe. Ọmọọba méjì, ìkan lóde Èjìgbò mẹ́kùn. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rèé. Kábíyèsí Olódùmarè, ọba àbẹ̀rẹ̀, ọba òpin, ọba àárín gbùngbùn, ọba ọ̀run, ọba ayé, ọba ọ̀tún, ọba òsì, ọba gbogbo ọjọ́, ọba gbogbo àsìkò. Tó bá ti di nígbà míì, kí n tún rí yín pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Orúkọ mi ò yí padà, ọmọọba ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Ẹ ṣeun tẹ́ ń bá wa wo ìkànnì yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa, láti fẹ́ràn àti láti bá wa fi àwọn ọ̀rọ̀ ìwúrí yín sísàlẹ̀ àwọn fọ́nrán wa yìí. Ó ṣe pàtàkì kẹ́ jẹ́ ká mọ ibi tá a kù díẹ̀ káàtó sí lórí àwọn ètò wa bó ṣe ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.